ẹ̀yí padà ẹ̀sùn mọ́ ọlọ́run. Wo ìwọ superintendent ọ̀jálé bó tiẹ̀ mọ́lẹ̀ ìbátan ọlọ́mọ jẹ́, ẹ̀yin wòlíì tẹ́tí lọ gba olúgbòm tẹ́tí lọ gba àfọ̀ṣẹ́, ẹ̀yin ẹlẹ́gbèrè ẹ̀yin onípa ṣágà. Your days are numbered, so says the Lord of hosts. Mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́ kí ìdájọ́ Ọlọ́run tó dé ní òjijì. Ògbó orí kérúbù tó wí pé àwọn tó ti jagun ṣáájú wọ́n wó wá bá ti yọ lónìí, wọ́n kọ́ sára sí wa wí pé tẹ̀síwájú máa fà sẹ́yìn. Kí ló fẹ́ yìn lógo? Kí ló fẹ́ sọ? Àwọn tó ti jagun ṣáájú. Bàbá Olúmọládé, Màmí Ọ̀wọ́n Abiodun Emmanuel Magishọ̀wọ́n, Bàbá Ọ̀dà ni, Akínpẹ̀lú ni, Bàbá Ògúnkún lè gbọ́ fúnra rẹ̀. Kí ló fẹ́ sọ nípa tìrẹ àti tèmi? Gbogbo ẹ̀yà bọ̀ ríṣà. Ẹ̀yọ́ lọ́bẹ̀ ẹ̀làṣẹ̀ ẹ̀yọ́ ní tíráàkà. Ẹ̀yọ́ lédè òdì oníkéwú òṣì. Wo mo ń sọ fún ọ, ìdájọ́ Ọlọ́run détọ́. Ó rí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ń jẹ́lé borí, ẹ̀ ń gbìràn ìkà. Bẹ bá lọ tọ́ àwọn ọmọ tẹ fílẹ̀ ńkọ́, orúkọ bàjẹ́ tẹ fílẹ̀ ńkọ́. Ta ló fẹ́ bá àwọn ọ̀rọ̀ yín ṣe? Àbí káwọn ọmọ yín fẹ́ lọ fẹ́ ọkọ, ọmọ ta ni wọ? Bàbá olórí burúkú ni, ara nínú olú èèyàn nínú ẹ̀mí. Mo bẹ̀ ọ́, kò sí orí ọ̀fẹ́ mọ́ o, àsìkò náà ti kọjá lọ. Ìgbà àdájọ́ ti dé báyìí o, orí gbogbo ayé ń sá ìjà ìlò, ẹ̀ ń sá fún COVID. Ohun tẹ́ ò rí tí kò lápá tí kò lóhùn, gbogbo ayé sì wá rìnrìn fún. Ara nínú olúwa, wo ẹyin wòlíì, sẹ̀lẹ̀ kérúbù, kérúbù sẹ̀lẹ̀, ẹlẹ́ṣẹ̀ seraph kérúbù, ẹ̀ṣẹ̀ kérúbù sẹ̀lẹ̀. Ọjọ́ wo lẹ pera yín jọ pé ẹ jẹ́ ká kéde ààwẹ̀ àṣẹ àká nínú ẹsẹ̀rì nígbà tí wọ́n ní ká lọ bá ẹ́sítà pé wo ó máa pa irun jù urun ó ní tó bá gun ọlọ́run ó ní ẹ kéde ààwẹ̀ ọjọ́ mẹ́ta a gbọ́ pé wọ́n gbààwẹ̀ wọ́n gbàdúrà ẹsẹ̀rì sì yọ sí ọba ó sì ní àdúgbà lọ́wọ́ ọba ọba sì dá ìran rẹ̀ sí wo ara nínú olúwa amani ó di ẹrú ṣáájú níwájú mọ̀dékà ó sáré níwájú ẹ̀ èyí ni mọ̀dékà inú ẹjọ́ ọlọ́run ọba dùn sí ara nínú olúwa bí wọ́n bá rí dédé níwájú olúwa rántí wípé ọba ní ẹgbẹ́ ìwé ìrántí wá fún mi ẹnìkan wà tí ó ti ṣe mí lórí jẹ́ kí n sọ orí padà fún rántí wípé dáníẹ́lì nínú òkìrì hún bíbélì ní ọba kò sùn ó lọ́ba kò wo ó sáré kìtìkìtìkìtì láàrin kejì dáníẹ́lì ọlọ́run tí wọ́n sìn ìjẹ́ àgbà òbí orí ọba kí ọlọ́run kó pẹ́ orí kí ọlọ́run kó sì máa jẹ ọlọ́run orí ọlọ́run ti ráńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀ ó sì pa kì í lẹ́nu mọ́ fún dáníẹ́lì ọba wò pé mu jáde àtàwọn tó ṣọ̀tẹ̀ sí mi tó ṣọ̀tẹ̀ sí ọ tó bá dúró lórí òtítọ́ kì í ní ẹ̀yà júdà kó sọ̀kalẹ̀ kó ṣe ìbínú sí wọn ṣùgbọ́n ara nínú olúwa ẹ̀yọ̀ nínú ẹ̀mí gbogbo ẹni tẹ́ ẹ̀ fi orúkọ olúwa jalè tẹ́ ẹ̀ gba orúkọ olúwa jẹ́ gbogbo wọn tó forí balẹ̀ foríṣà àtẹ̀yìn tẹ́ gbé ìjàgbásábẹ́ pẹpẹ yín ìwọ àgbàlagbà tẹ́ pé tó bá lọ sínú church gbogbo ìfúnpá àti ìgbàdúrà lára ẹ àti cac àti sẹ̀lẹ̀ àti kérúbù àti gbogbo àwọn tó pera wọn ní olúwa wípé ẹ wò ó ìgbà náà dé sí dẹ̀dẹ̀ wọ́n pé dídí yìí mọ́ bí gbèsè tilẹ̀ tọ́ wọ́n sọ ìfẹ́ ẹni tó sọ ìgbèsè náà fún mi. Ìwọ tó ń fọṣọ sí ọ tó ń fọṣọ sí àràgbà tó ń fọ oruṣẹyẹ bọ́lá ìfẹ́ sọ ìgbèsè ẹ̀jẹ̀ sí jésù tàsílẹ̀ fún ọ. Ìwọ tó lọ́mọ lè ran ọlọ́run lọ́wọ́ bọ́lá ìfẹ́ sọ ìgbèsè ìpadà fún ọlọ́run. Wò ó ta ni yóò gbọ́ orókè lọ́sọ̀ tó lọ́dọ̀ nímọ̀ rẹ̀ ẹ̀dín lọ́wọ́ mímọ́ àti àyà funfun. Ara nínú olú ẹ̀yọ̀ nínú ẹ̀mí mo ti sọ ṣáájú àwọn tó ti jagun ṣáájú wọ́n wò wá. Ìpìlẹ̀ mìíràn a kò lè fi lélẹ̀ o gbọ́ ìpìlẹ̀ mìíràn a kò lè fi lélẹ̀ bí kò yẹ ká mọmọ èyí tó ti wà nílẹ̀ kí ni ìwọ mọmọ kí lèmi mọlé. Ìwọ tó ń bá ìyàwó níyàwó sùn ìwọ tó ń bá ọmọ ọlọ́mọ sùn ìwọ tó ti fi ẹ̀tọ́ àti irọ́ tó ti fi gbọ ògùn lọ́wọ́ ọmọ ọlọ́mọ ìwọ tó lọ sínú nàìjíríà mo tẹ̀ gbọ́ ìtọ̀kọ́ lánàá ọlọ́gbẹ̀dẹ ẹlifẹ́ni ni ó ń gbóná kí ló ń gbóná lábẹ́ ẹ̀ o dẹ̀ bímọ sílẹ̀ o
nígbà tó bá kórè burúkú àti ìbànújẹ́ lọ́tọ́ àwọn ọlọ́mọdé kí ilẹ̀kùn àti ayọ̀ kó ṣí fún kọ́rí ògo lò wá wà nílẹ̀ yìí lo rántí ẹni tó ti lọ fi gbogbo májẹ̀mú àti ògo àwọn tó bí tó ti lọ fi dá májẹ̀mú lọ nílẹ̀ òrìṣà ìrànkẹjọ wọn ò tí bọ̀ nínú rẹ̀ ara nínú lu ẹ̀yọ̀ náà mi èmi lọ kọ́kọ́ láti lọ pèsè àyè sílẹ̀ pé níbi tẹ́mi wà kẹ́yìn kó lè wà níbẹ̀ èmi ní alfa àti omega wo mo bẹ̀ ọ́ ìgbà orí ọ̀fẹ́ kọjá lọ o ìgbà orí ọ̀fẹ́ ṣe kí ni o kọjá lọ ìgbà orí ọ̀fẹ́ ṣe kí ni o kọjá lọ ara nínú lu ẹ̀yọ̀ nínú ẹ̀mí wo ní ìṣẹ́jú kan ìbáràn lọ sí dẹ̀dẹ̀ báyìí mo wí fọ wípé bí olúwa ti bẹ èmi bọ̀ kọ́kọ́ èrò mi bẹ pẹ̀lú mi o láti wọ́n fọ́nrí gáàrú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ìbáṣe eré ìbáṣe búburú èmi ní alfa àti omega àníwájú àti ẹni ìkẹyìn àmì ní bíbélì sọ wo àṣírí tí ń túbọ̀ o mo tẹ̀ alẹ́ kí social media ọ̀rọ̀ tó rọ̀ mo sọ ní kọ̀rọ̀ ọgbìn jáde ní gbangba ara nínú olú ẹ̀yọ̀ nínú ẹ̀mí why have you chosen to really put yourself you're not really deep in God àti wípé you are making yourself a viable candidate for help láti ṣèbí wo ni ló pera ẹ̀ ṣèbí pastor ni àti ti ara rẹ̀ gan ọlọ́run bíbélì ẹni àgbọ̀dẹ gan ọlọ́run ara nínú olú ẹ̀yọ̀ nínú ẹ̀mí why don't we shake ourselves up why don't we come under one call under one voice and pray to God olúwa àbò olúwa onígẹ làwa ẹgbẹ́ bóra mọ́ kò só ibi tó lè ṣe wá lágbára mẹ́ta lọ́kọ́ ìjìnlẹ̀ lọ́rọ̀ yìí àwọn márùndínlọ́sìnì ìjìnlẹ̀ lọ́rọ̀ iye yìí àwọn márùndínlọ́sìnì okò ajú ìṣẹ́gota ókè ìṣẹ́gota ṣùgbọ́n ọdún bàtọ́ ọjọ́ náà lógo ọjọ́ aláyọ̀ àwọn ọdún wà mí sí níjọba ọlọ́run ọlọ́run abiodun gba ògo ọlọ́run ọmọdé gba ẹ̀yìn ọlọ́run ilé wọ̀ ṣọ́fà kí ìkọ́bàjẹ́ tirẹ̀ jésù agbára wa àmì shalom.